ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè nàíjíríà ìyẹn ọmọ ààrẹ bọ́lá ahmed tinubu ṣèyí tinubu ó ti gbé ìgbésẹ̀ ńlá lórí ohun tí yóò ran bàbá ẹ̀ lọ́wọ́ láti di ààrẹ orílẹ̀‐èdè nàíjíríà lẹ́ẹ̀kejì ìyẹn fún sáà kejì lọ́dún 2027 tó sì jẹ́ pé àárín àwọn ibo ìní ṣèyí ọmọ tinubu ló ti rápálá wọ̀ pẹ̀lú bó ṣe fi gbajúgbajà oníṣòwò ọmọ bíbí ìpínlẹ̀ anambra ní ìyẹn olóyè obìnnà iyiegbu ẹni tí ó gbayé mọ̀ sí obi cubana bó ṣe fi ṣe aṣíwájú ẹgbẹ́ ìpolongo ìdìbò tó dá sílẹ̀ fún ààrẹ bọ́lá tinubu bàbá ẹ̀. ẹ rántí wípé láti ọdún díẹ̀ sẹ́yìn ìní ṣèyí tinubu ìní ó ti ń ṣiṣẹ́ kárakára káàkiri orílẹ̀-èdè nàìjíríà láti jẹ́ kí bàbá ẹ̀ kó ṣe sáà kejì tó sì jẹ́ pé oríṣiríṣi ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ìní ṣèyí tinubu náà fi ṣe bàbá àṣàlẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé ẹgbẹ́ kan tóun náà tó dá sílẹ̀ tó jẹ́ pé òun gan ni bàbá àṣàlẹ̀ láti polongo òbò fún bàbá ẹ̀ òun ni ẹgbẹ́ kan tí wọ́n pè ní city boy movement. Nínú ẹgbẹ́ city boy movement yìí àwọn ọ̀dọ́ inú wà nínú ẹgbẹ́ náà káàkiri orílẹ̀-èdè nàìjíríà tó sì jẹ́ pé àwọn ẹgbẹ́ ọ̀hún òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa polongo lábẹ́lẹ̀ fún gbogbo ọmọ nàìjíríà pàápàá àwọn ọ̀dọ́ wípé ààrẹ bọ́lá ahmed tinubu onìkan tó dìbò fún lẹ́ẹ̀kan sí lọ́dún 2027 láti mú orílẹ̀-èdè nàìjíríà láti mú yàtọ̀ àti láti mú bọ̀ sípò. ṣá o ṣèyí tinubu ti gbé ìgbésẹ̀ ńlá kan tí ọ̀pọ̀ àwọn òye òṣèlú tó pè ní ẹja ńlá pẹ̀lú bí ó ṣe ti fa obi cubana bó ṣe ti fa wọnú ẹgbẹ́ city boy movement. kódà obi cubana ìní ó fi ṣe olùdarí ẹgbẹ́ náà ní gbogbo ilẹ̀ haúsá ètò ń pè ní south east tó sì jẹ́ pé iṣẹ́ tó gbélé obi cubana lọ́wọ́ òun ni láti wá àtìlẹ́yìn àwọn ibo pàápàá àwọn ọ̀dọ́ láti ṣe àtìlẹ́yìn fún bàbá ààrẹ bọ́lá ahmed tinubu. ẹ sì rántí pé látìgbà tí òṣèlú àwarawa tó ti padà lọ́dún 1999 àwọn ibo wọn kì í dìbò fún ẹgbẹ́ òṣèlú all progressives congress apc láti ayé ìgbà tí wọn ti di apc tí ó kálukú wọn wà ní ẹgbẹ́ òṣèlú tó kọ́kọ́ wà tó sì jẹ́ pé títí di àsìkò ètò ìdìbò ọdún 2023 ẹgbẹ́ òṣèlú pdp ni wọ́n máa ń dìbò fún ṣùgbọ́n tó jẹ́ pé lọ́dún 2023 ẹgbẹ́ òṣèlú labour party tí ọmọ wọn peter obi tó ti jáde du ipò ààrẹ ni wọ́n dìbò fún. eléyìí ló sì jẹ́ kí àwọn ibo kí wọ́n máa fà sẹ́yìn fún ìjọba ààrẹ bọ́lá ahmed tinubu. ṣá o nítorí pé obi cubana ó jẹ́ gbajúgbajà oníṣòwò tó gbajúmọ̀ láàrin àwọn ọ̀dọ́ níṣe ní ṣèyí tinubu ló ti fà á wọnú ẹgbẹ́ city boy movement báyìí o tó sì ti ṣàbẹ̀wò sí obi cubana nílé tó fún ní lẹ́tà tó sì jẹ́ pé obi cubana òun náà ti di alátìlẹyìn tinubu báyìí èyí tí àwọn èèyàn pè ní ìgbésẹ̀ ńlá tí ó ran tinubu lọ́wọ́ gidigidi láti ṣe sáà kejì lọ́dún 2027.